Ẹ kú dédé wòye ẹ̀yin olùgbọ́ mi, mo kí wa káàbọ̀ sí kíláàsì astrology níbi tí a ti fi èdè Yorùbá yànnàná ìmọ̀ astrology kí ni tí a fẹ́ gbé yẹ̀wò ní òní. Ìbáramu ìràwọ̀ nínú ìmọ̀ astrology, compatibility in astrology. Kí ni à ń pè ní ìbáramu ìràwọ̀ nínú ìmọ̀ astrology? Ìbáramu ìràwọ̀ jẹ́ ìtúpalẹ̀ ìbáraẹniṣepọ̀ láàrin àwọn àmì ìràwọ̀ méjì láti lè pinnu fífẹ́ ara wọn tàbí bá ara wọn gbé papọ̀ láìsí ìdààmú. Ọ̀nà méjì ni ìbáramu ìràwọ̀ pín sí. Ọ̀nà àkọ́kọ́ náà ni ìbáramu ìràwọ̀ tí ó ga jùlọ, ìyẹn greatest compatible, tí ọ̀nà èkejì sì jẹ́ ìbáramu ìràwọ̀ alárònúsí, ìyẹn consider compatible. Àkíyèsí pàtàkì: ìbáramu ìràwọ̀ jẹ́ ìtọ́sọ́nà fún òye, bẹ́ẹ̀ kìí ṣe àsọtẹ́lẹ̀ fún àṣeyọrí tàbí ìjákulẹ̀, nítorí pé ìdàgbàsókè ara ẹni àti ìsapá ni ó ṣe pàtàkì jùlọ. Ẹ jẹ́ kí a bọ́ sí abala ibi tí a ti ṣàlàyé ọ̀nà méjì tí ìbáramu ìràwọ̀ pín sí. Ẹ káàbọ̀ sí abala ibi tí a ti máa ṣàlàyé ọ̀nà méjì tí ìbáramu ìràwọ̀ pín sí. Èyí tí a kọ́kọ́ gbé yẹ̀wò ni ìbáramu ìràwọ̀ èyí tí ó ga jùlọ. Kí ni à ń pè ní ìbáramu ìràwọ̀ èyí tí ó ga jùlọ? Ìbáramu ìràwọ̀ èyí tí ó ga jùlọ jẹ́ ìbáramu ìràwọ̀ èyí tí ó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn àmì ìràwọ̀ èyí tí wọ́n wá láti orígun kan náà, tàbí àwọn àmì ìràwọ̀ èyí tí wọ́n dìjọ ní ẹ̀yà ìṣẹ̀dá ìràwọ̀ kan náà tí òṣùwọ̀n fífẹ́ra wọn sì kún dáradára, bí àpẹẹrẹ Sagittarius sí Gemini, Libra sí Leo, Capricorn sí Cancer, Taurus sí Pisces àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó ń ṣe ẹlẹ́ẹ̀kejì ni ìbáramu ìràwọ̀ alárònúsí. Kí ni à ń pè ní ìbáramu ìràwọ̀ alárònúsí? Ìbáramu ìràwọ̀ alárònúsí jẹ́ ìbáramu ìràwọ̀ èyí tí ó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn àmì ìràwọ̀ èyí tí wọ́n ní ẹ̀yà ìṣẹ̀dá ìràwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n orígun kan náà ni wọ́n ti wá, tàbí àwọn àmì ìràwọ̀ èyí tí òṣùwọ̀n fífẹ́ra wọn kò kún tó àmọ́ ìbámu ìràwọ̀ wọn dára púpọ̀ láti lè fẹ́ ara wọn. Fún àpẹẹrẹ Sagittarius sí Aquarius, Capricorn sí Cancer, Taurus sí Pisces, Virgo sí Capricorn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkíyèsí pàtàkì: àṣìyàn ìràwọ̀ wà ṣùgbọ́n a kò ní lè dánulé nínú fọ́nrán yìí. Tí ó bá di inú ẹ́písòdù mìíràn, a ó máa sọ̀rọ̀ nípa àṣìyàn ìràwọ̀. Kò sí ọ̀nà mìíràn tí èmi àti ẹ lè gbà láti fi ran fọ́nrán ìmọ̀ ìjìnlẹ̀ ìlọ́wọ́ bí kò ṣe kí á like, kí á share, kí á tún comment, kí á tún subscribe sórí Good Destiny TV lórí YouTube. Níbí yìí ni a ó ti dánu dúró fún tòní. Ẹ jẹ́ kí á pàdé lórí next episode fún àkọ́tún. Èmi àti yín la ó jọ di ìgbà mìíràn. Ó dàbọ̀.